irú wàhálà wo ni kábíyèsí tó dá sílẹ̀ yìí. èwo ni ká tún ṣẹ̀ṣẹ̀ máa kọ̀wé àṣẹ tuntun lórí pé ọ̀rọ̀ à ń gẹ́gẹ́ dún wọ̀nyí. gbogbo alámọ̀ bí tó wò yìí lọ. ẹ̀yin lẹ mọ̀ n rò pé kábíyèsí tí mà o. kò burú a ó máa ṣàlàyé ẹ̀ fún wọn. kábíyèsí ẹ jẹ́ kí a ṣàlàyé fún yín bí ètò owó sísan iṣẹ́ wa yìí ṣe rí. bí omi bá pọ̀jọ kà lọ a máa di kókó. ẹ wo ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn o. ọ̀rọ̀ oníjogbo àtijọ́ lè tó ń sọ ohun àní omi tuntun ti rú ẹja tuntun ti wọnú ẹ̀ kò yé yín ni lápìtẹ́ ti gorí oyè ọba òde òní lèmi mo fẹ́ mọ ọmọ iye tẹ́ ń pa mo sì fẹ́ mọ ọmọ iye tí ọmọ kàn mí bẹ́ẹ̀ sì purọ́ fún mi wọ́n mọ̀. ọkàn tèmi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ní kábíyèsí. ẹ wò owó wà ní òwò gẹdú lóòótọ́ bí ẹni ṣẹ́ṣó ni àmọ́ gbogbo àwọn òfin yín wọ̀nyẹn owó la fi ṣe. ẹni ká máa gbin igi tuntun padà owó ni ó jẹ. ẹni ká má dìtì gbòòrò níbo ni igi ńláńlá tún wà mọ́. ẹni ká má bòkò jẹ. bẹ́ẹ̀ sì nínú èrè tá a bá jẹ la máa ti yọ gbogbo àwọn owó wọ̀nyí ètò kù la máa pín. eléyìí ò lè tó nǹkan kábíyèsí. ọ̀rọ̀ yín ti yé mi á yẹ gbogbo àwọn òfin wọ̀nyẹn wò àwọ̀ ètò bá ṣeé ṣe ń bẹ̀ àwọn èèyàn mi ló ń pariwo ìyà ń jẹ wọ́n. iye ò máa jẹ́ nìkan kọ́ o kábíyèsí gbogbo àwọn ọ̀gá àgbẹ̀ gbáà là ń wá owó fún o bí wọ́n bá pariwo wọ́n á tún dákẹ́. ẹ wo tí ẹ bá fẹ́ lówó ẹ lè tẹ́ gbogbo aráàlú lọ́rùn o. ẹ gbàgbé gbogbo àwọn òfin yín wọ̀nyẹn tẹ́ bá fẹ́ máa rówó gidi. ọ̀rọ̀ yín ti yé mi ẹ̀yin sá ti mọ́ ọ rọra. kò séwu o kábíyèsí ìdá mẹ́wàá ni owó tí nínú eléyìí tí a bá pa. ìdá mẹ́wàá kéré o. kéré wẹ̀ kábíyèsí ọ̀nà máa pọ̀ kí àwọn aṣọ́gbó tó gba tiwọn àwọn olóko àgbà a sì tún wá fún àwọn ìjòyè yín. ẹ gbàgbé tàwọn ìjòyè wọn jàre. ó dà bẹ́ẹ̀ kábíyèsí ibo lẹ fẹ́ kí a máa sanwó tiyín sí. òkè òkun ni o wọn ò fẹ́ wọn ó tójú bowó mi. ọ̀rọ̀ ti yanjú kábíyèsí. àwa ń lọ náà ẹ máa rọwọ́. ẹ ṣeun ẹ káre. kábíyèsí ẹ pẹ̀lẹ́ kábíyèsí yóò dáa fún yín ẹ ṣeun o. ẹ sì ké sí mi mọ́ báwo lẹ ti á sọ̀rọ̀ ń sí lọ́dọ̀ kábíyèsí. ọ̀rọ̀ ti yanjú ara ẹ̀. bíi báwo. kábíyèsí ti sọ ibi tó ń lọ àwa sì fẹ́ bẹ́ẹ̀ kò sófin mọ́ ètò sì ti dé. àwa ń kọ́ àwa ìjòyè. ìjòyè kábíyèsí ò dárúkọ ìjòyè kankan fáwa. àwa la mọ̀ sún máràlú àwa gangan mọ̀ nílùú. à ń sọ̀rọ̀ ọba aláṣẹ ẹ̀yin ń sọ̀rọ̀ ìlú. kò burú ẹ lè wá rí wa ní ilé iṣẹ́ wa ṣá. bàbá ṣé ò sí nǹkan. wọ́n mọ̀ ti gbé nǹkan gbẹ̀yẹn wa lọ. lápìtẹ́ ṣètò owó wọn ò ṣe tiwa mọ́. kọjá jẹ́ bẹ́ẹ̀ jẹ́ àlọ́ bá kábíyèsí. rárá o ọ̀dọ̀ làgbà yìí la lọ. kábíyèsí fẹ́ dà wá látijọ́ tí mo ti ń sin ọmọdé yìí torí kí ló fi rò pé mò ń sìn ná. làgbà yìí ará ọjọ́ wọ̀ ni ìwọ la wá bá o ọ̀rọ̀ tó o bá mi sọ láàfin bà mí lẹ́rù díẹ̀ ṣé ẹ fẹ́ sáàwá ìlú ti rí. kábíyèsí yín lẹ́ẹ̀bì ní ìbéèrè yẹn. èèyàn mélòó ló fẹ́ wá gbowó gẹdú lọ́wọ́ wa? ajá wa ẹ̀rùn á wá ọ̀pọ̀lọ́ á wá ológun abẹ̀kẹ́ kọ́ngírí náà tún wá wọ́n á ṣe agbádá yẹgẹrẹ fìlà gogoro wọ́n á máa gbé ìwé àbòsí kiri. làgbà yìí èé ti rí ọfẹ wàá bú tẹ́lẹ̀ ni. kì í ṣe ebú o òótọ́ ọ̀rọ̀ ọmọ ìyá àsọkúsọ ni o. ẹ mọ́ gbàgbé pé bí ọ̀rọ̀ bá délẹ̀ àwa tá a mọ̀ lé báwọn onílẹ̀ sọ̀rọ̀ nìyí. olóyè kékeré ni gbogbo wọ̀nyẹn báyìí o àwa fúnra wa ti ń bá wọn sọ̀rọ̀ a ti ń rán ọmọ náà sí náà. kábíyèsí. ẹ káàbọ̀ ẹ káàbọ̀ ẹ ti pẹ́. à ń ṣe àwọn ètò kan ni. báwo ni làgbà yìí ṣé ètò ọ̀hún ti tò. rárá àti ẹ̀ tí ì bẹ̀rẹ̀ yẹn. kílẹ̀ tó ń dúró dé ẹ ti pẹ́ jù. ẹ má bínú kábíyèsí ẹ má bínú. mo bínú o ṣé ẹ fẹ́ kójú ó tì mí ni káwọn ọ̀tá ó lè mọ̀ yọ. kò ní rí bẹ́ẹ̀ kábíyèsí.
kọ̀yẹ tó bá wù ọ́ sí sótán. ó ti dá kábíyèsí ó wá yẹ kí n fi ọ̀gágun Làgàtà hàn yín o òun ni olórí aláàbò gbogbo Agégedú òun ló sì máa kó gbogbo àwọn ọmọ ogun tí yín sòdí lọ síbi ìjà náà. mo gbà fún ọ wo ẹ bá ń gbé adé idẹ padà wálé kẹ́ẹ̀sì kó gbogbo àwọn ọlọ̀tẹ̀ pẹ̀lú. kábíyèsí gbogbo ohunkóhun tí ẹ bá fẹ́ la máa ṣe pátápátá ṣùgbọ́n mo ń láti rí olórí àwọn ọmọ ogun yín sẹ́yìn iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn. ìyẹn ò lè.